Èmi ò lè ṣe bafolófo. Ṣọ́kà ló ṣe bí. Èké mọ́ gáàsì. Akọrin bá wọn lọ́la. Èmi ò lè ṣe bafolófo. Ṣe bafolófo. A lọ máa bá wọn ṣe bafolófo. Kílódé gbogbo kí lè ń wá nú ayé mi? Kí ni mo rà nígbà yín? Kí ni mo jí nígbà yín? Kí ni mo rà lọ́wọ́ ìyá yín? Kí ló dé tẹ̀ ń lé mi kiri? Ṣèbẹ́sẹ̀ ló ń dùn ṣe sáwá tún dùn yín àbẹ̀tí ló ń dùn yín tá a ti ń pariwo orúkọ yín látẹ̀kọ̀. Ẹ ti ní ẹ̀gbẹ́ mi lọ́kọ̀ o. Mi rìn lọ ẹ tún wá mi kiri. Kí ló dé gangan? Òkun ìrìn àjò. Ẹ ti rin máìlì mẹ́fà ẹ ti wá ẹ̀mí ọlọ́ọ̀lọ́. Alágídí ọkàn ni ẹ́. A ti jẹ́wọ́ pé kò sówó lọ́wọ́ ẹ. Wọ́n á dẹ̀ ṣèrànlọ́wọ́ fún ẹ. Ẹ gbàgbé ríǹgì yín la ní ká fún yín. Ẹrú yẹn ṣe. Àwọn òrùka òfò jẹ́ bí ń ṣe oògùn àmúdó. Ẹ ṣọ́ra o, ọmọ tó wà níta níṣẹ́ ẹ ṣọ́ra fún ẹ tó bá rí ẹ kó sá. Ṣé ẹ lè tí la ti ń pè yín látàárọ̀? Má sọ̀rọ̀ sí mi o. Jẹ́ ṣètò ìwọ àti bàbá olórí burúkú dẹ̀ ń sọ̀rọ̀ sí mi. Ẹ wo ara ti ń kọ́ mi o. Lásìkò jẹ́ wà yìí, wọ́n wà bí àwọn ìyá mi kò sí ní tí ó dáa. Fáwọn ọ̀yálẹ̀. Fáwọn ọ̀yá ìyàwó ló ń pè. Ìbá tí níyà nílé ni wàá máa rìn kiri inú oòrùn. Ẹ jẹ́ fáwọn ìyálẹ̀ kan máa sùn lé. Kò sí múfúmẹ́ǹtì. Wo bàbá dákẹ́ ẹrù rẹ o. Sọ̀rọ̀ ẹrù rẹ. Tẹnu dákẹ́jàre kò sí ohun tó máa ṣe fáwa. Ta ni ẹ? Ẹwọ́ ẹni tó fẹ́ pa yín, ẹni tó sì ti kú ó ti pàdé ní máa pa. Lọ́sìkò tó wá wà yìí, wọ́n wàá pa àwọn ìyá mi sọ̀rọ̀ yín. Coronavirus ó lè jẹ́ káwọn ọ̀yà jáde. Àwọn náà ṣaṣọlẹ́sàn. Ẹ má dà wọ́n láàmú wọn ní jáde. Kúrò ń bẹ́ jàre. Kóra ìdànù sọ́hun. Wo bàbá dákun dẹ́ ń jẹ́wọ́. Ọmọdékùnrin òrùn yìí pọ̀ jù, sún mi síwájú. Kó sun yín síbo. Ẹ mọ sòrà jù. Ẹ kò ní ti yín wájú. Olórí burúkú ni yín. Oòrùn ló máa ba tiẹ̀ jẹ́. Ó ṣe bẹ̀rẹ̀. Já lọ jàre. Ẹ dákun sẹ́mo lè béèrè kan láwọ̀ yín. Mo ń gbọ́ béèrè tó fẹ́ béèrè. Ó ṣàṣà sí mi lọ́kàn ni. Bàbá, láti ìgbà tẹ́ ẹ ti wà ní ọkọ mi, ọjọ́ wo lẹ fẹ́ débi tẹ̀ ń lọ gan? Àtijọ́ wà látijọ́ yìí ó ti pẹ́ ṣé kò yí ẹ pé fúléyà tí báka bá sá àbákú lọ́jọ́ ń wà ni. Ṣé lórí burúkú ni yín ni? Àtijọ́ máa bá kúre. Àwo àsìkò dé ká ẹ̀ bọ́lẹ̀. Bàbá, wọ́n ń bọ́lẹ̀ ní ọkàn mi. Ta ló ń bọ́lẹ̀ kí ló ń ṣe ọmọkùnrin yìí àbó tí mo gbọ́ ayé ẹ fẹ́ máa ṣe ọjà bá mo ti dúró bẹ́ẹ̀ ẹ kó wà bẹ́ẹ̀ àjọ lẹ̀pọ̀ ni ọmọ mi. Ṣe bafolófo. Má lọ máa bá wọn ṣe bafolófo.